ده ادوان لما تشانوا اي ما يامي نني اسيوا اري النبي محمد صلى الله عليه وسلم انا بن منفوتي هل منكم باب الدعاء ان اباتي شي لكم ادعوا فون فتحت الله ابواب الرحمه اتي شي لكم كفو ان الله اباتي شي لكم ادعوا في كما سادوا الله في فون كان لو فيني كما سادوا الله وشي لكم انو رفو nkan to ti sure nkan to ti sure won fun check in si pe check yi 10 million oya lo le fi bere project so we go ti the cash o sadu ade bank eh ma yan baba tun gba tan mo pe owo re ti teke o o tun sadu ate dele ni o ba tun wa gbe dele o se bere adura mi lo e ma foju on that anything ninu aye anabi wa man su'ila ilayhi shay'an yu'ta ahabbu ilayhi min an yus'ala 'an al-'afiya inna ad-du'a yanfa'u mimma nazala posin kan kan teyin le ma be lodo olohun to to al-'afiya ama de par afiya ko lohun se yan pele pele al-'afiya al-'afiya ninu daro mo tẹ́yìn bá bímọ tí ó bá sálà fẹ́ lára ẹni tó bímọ gan èèyàn máa tàmánà èèyàn máa rò pé kó wọ́n sì dàbí ẹni tí ó bí àlàáfíà lára lé àlàáfíà lára nǹkan gùn àlàáfíà oye lára iṣẹ́ àlàáfíà ẹni tó ríṣẹ́ 1000 ní island láti lámbẹ́ agun mẹ́rin àbò ló ti kú omi yóò sì dé lámbẹ́ padà lágun mọ́kànlá yóò sì fi 50,000 owó mọ́tọ̀ sọlá làáfíà nínú òun àtẹni nítorí 700,000 ní làmbẹ jọṣọ tánlá làáfíà náà méjì ní làmbẹ jọṣọ àlàáfíà èyí máa tọrọ àlàáfíà anábìnrin iná dùá anábìnrin sẹ rí àdúà yẹ ń fa omi mà násàlà anábìnrin máa ń sàǹfààní fún nǹkan fún àdáwò tó ti sọkalẹ wọn mi máa làmù yóò ń sèrè èyí máa ń sàǹfààní fún àdúà tí fún àdánwò tí ò tí sọ̀kalẹ̀ fa aleikum ibadallah ibdu'a anabi ni ọdọwọ yin o ẹyin ẹrú ọlọ́run ọba o pẹ̀lú àdúà o advice o lanabi fún wa yi jama anabi ni ká lọ lè wá kòkò dúdú àti ẹyin funfun ṣé anabi ni ká máa lọ lè ṣẹgbẹ́ o nítorí pé afẹ́ àwọn wà kankan sáà nábì ní ká lè sọ́fíìsì sáà nábì ní ká máa lọlẹ̀ sígbẹ́rẹ́ ká máa lọlẹ̀ tẹ́fá kí là nábì ní ọdọ wọ́n yìí fún àlékún bíi torí àdúrà lòun náà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àfẹ́sìn lé ní wọ́n ti fàdúrà lẹ̀ èmi ìtọ́wá sí lọ́wọ́ ń sàdúrà náà ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan dání yóò ní àbá yín ṣe yàásí o lè ní yóò ní di ẹran kan ẹrẹ ẹran ò sì bá wọn àbí ń gbà mí kó ní dábàsádùn àyẹ tán àwọn àṣìṣe kan kí ni ẹ tún ṣe lẹ́yìn àdúrà jẹun irú iṣẹ́ wo ni wọ́n máa ṣe lẹ́yìn àdúrà á ṣe mọ́ni anabi ni fún aleikum bi dua ita anabi filẹ fún àwọn alumọ nìyẹn táwọn afa sunna táwọn adẹ́nu sáyé láti fọnrán ara rẹ ipe kò sí ti oògùn lè ṣe inú ayé yín tádùá ò lè ṣe kò àfi tí oògùn ò lè ṣe tọ́jẹ́ pé àdúrà náà ṣe kí ni àdúrà náà ṣe èyí tẹ́ sí lóògùn ṣe náà oògùn kò ṣe kò lè ṣe kankan fún rẹ allah subhanahu wa ta'ala ló ṣe ibi wàá fi gbàgbọ́ yín sí yẹn ni wọn wàá mú yín wọná nítorí nǹkan kan ò lè yí padà àfi pẹ̀lú àṣẹ ọlọ lójú jẹ́ pé àwọn tí wọ́n làwọn lọ lè tẹ́fà náà oye ẹnìkan ó lówó
yo pada yokun na ni oni gbe yan aye to pada kuku rada dana no eh en ko se ma to se ani se won ko je fun olomo le waka ki o ko to da fun won ni gbogbo e da logbodo ni weapon weapon to gadi jama kini jama adua won awon nabi olohun bi won se tobi to yen ko si weapon ti won fi jagun ti won fi segun ota ko se agbara kan ti won lo leri soro to leyin adua olohun so ninu suratul anbiya aya 90 olohun ba ni innahum olohun ba ni awon anabi olohun kanu yusari'una fil khaira gbogbo na ni won bere ore lowo olohun wayad'unana olohun ba ni won pe wa won ma n pe wa lorun raghaban wa rahaba ero ma ba won leri ina olohun won si ma gbe ngbe aljanna mejeji ni won ma nbe wa fun abibe iberu aye abi nte yan wale aye wa kanu lana khashin won si beru awo olohun eni ko kan si ile yoruba o ma ni elere aje gbogbo la nbe nbo elomi ni jade ani kin lo di ani eyan gboro foju kan yawo tani nberu yawo nberu ole olon wala ta khafuhu e ma beru won wa khafuni emi ni ajekini emi ni beru in kuntum mu'minin te ba ni iman olon wa kanu lana khashin awon nabi olon ba wa ni kan won beru won e beru kankan mi ma ko wa sha nabi olon ba te daruko re fun minisi ti ni so adua to se anabi adam rabbana zalamna anfusana wa in lam taghfir lana abi wa tarhamna lanakunanna min al khasirin anabi ibrahim ngba fe ju sina asli allah wa ni mal wakil anabi muhammad wa qalu asbuna allah wa ni mal wakil anabi ayuba wa ayuba iznada rabbahu ngba ayuba ku yolo ngba to re Olorun ni a si da lohun. Anabi Yunus, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Gbogbo awon anabi Olorun e le charge fun ni Islam Q. Adua gbo Islam QA. Adua gbogbo awon anabi Olorun. Ibe le ti rasiri awon afa le Yoruba, igbo lo sa lopolopo won. Awon fe leye le onipepe aborisha ni won. Pẹpẹ yẹ o le da yanju aye rẹ depo jo wa yanju aye titẹ akoko olowo depo to wa fi sogo owo fun iwo na ipa lo se ipa aye lo ka ijo to fi dero oja to fi lo le ra iri re wale ta fi wa ni ko ma wa gun pelo se ipa aye o ni se kini ko ni ka o abi ipa kin lo ka won to fi dero oja ipa olode ni ipa olode ka lo n ba pa lo ba mẹrin rẹ lọdọ ya ni ilekunleja ìtújá ma emphasize ọrọ dua òun náà ni pé kẹ́nìkan máa sọ pé à ń ṣe àti ṣe é ṣe é kọgbà tàdúà kọ a máa ṣe lọ náà ni tọ́lọ́wọ́n fi gbà á ọ̀kan náà àwọn àlùfẹ́sì òun ni àtàzáhùn bíi dua iwa tẹ́sídarí yìí ó ní tani ń fi àdúà ṣeré tani fowo yo boke madua wa ma tadri bima sana adwa oni seyin e ka tawon ni olohun e mo ti adwa ma sinu aye yan sihamul layli oni ofa kan ta ma nta loru ni la tukhuti walakin lahu amadun wa lil hamadin qidaw oni ofa yi o ta loru atafa losan gan ko ti mu ta fe ko se kini ta fe ko mu oni awon adwa ofa oru ni to ba ta loru bayi o ri na o o sì rí ìtọ́fẹ́ ta sí tọba sì ta ní òkùnkùn náà yóò sì lọ́lẹ̀ mú success ti ń bọ̀ òòrì aburú ti ń bọ̀ náà ọ̀mà o sì tafà àdúrà sì fa success wa ọ tafà àdúrà fi da aburú padà o sì rí àdúrà náà òòrì success náà àmàlẹ́ ní jama àwọn ọmọjẹ̀mú àdúà ibẹ̀ láti fẹ́ tọ́pọ̀lọpọ̀ wa
ta fi n pe adua o se kini adua gba alakoko opolopo wa ba se n pe olohun la n pe nkan mi eni ba tin pe nkan mi yato solo e wa won ti won pe meta lokan yi adua won gba daro yi ko le gba ti won jade lai lojoju ma problem lojoju ma isoro ko se ta pade ba pe lafun ewo le tun ko lo loni eni soro yin na lo se tin mo na tun bi isoro to le stop ni nitori pe won tin pe ngan mi ma olohun mo je ma kokon olohun ya ma yujibu le mutarra isada aw yakshifu suha olohun se ne kan tun be tin man da eni taraban ni tin man da lohun se ne kan be to le mu aburuku fun yin ala lo so be Surat An-Nahl aya 62 olohun akoko ni elekeji ouna ni pe ta ba fe pe olohun oye ta ba fe pe olohun ka pe pelu awon oruko ro olohun walillahi al-asmaul husna olohun mo ni awon oruko to da fad'uhu biha e fi awon oruko na pe mi inna lillahi 99 isma awon fa ni itume ni pe olohun ni awon 99 names of allah olohun la awon 99 names kan ke se pe 99 loruko oro olohun so ni awon awon 99 kan eni ba pe olohun pelu e olohun o da lo olohun wa ni walillahi al-asmaul husna emi ni mo ni awon oruko yen o fad'uhu e ma fi pe mi bi ya allah o wa so nto fe leyin re ya allah bo mi la se ya allah sanu ya allah fi mi se ko gbe tin lo ya allah mo sa fun lala fe o ni ma ni ya allah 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 kin lo fe do ya allah ya allah awon fa maka ti madina won la won gbo ori kin yo joko lo ma ni ya allah ti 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 kin lo fe o ni ya allah o wa so nto fe leyin e bo ba gbo laruba wa re o so yo ba awa fe ko je pa awon oruko to ba nituma pelu bukata re ohun na ni ko ma fi fi olohun o lo daju oni de hadith ki sin ya razzaq bo mi la seri ya razzaq fun mi la rizqi ya razzaq dinta ya razzaq fun mi lo ya fatahu ko sinan fun mi ya latif sanu mi ya jabbar ẹni tó jẹ mí lówó tó lọ wọn san mọ yá jẹ báà ọlọ́run bá mi ń jẹ nípa kó wá sanwó mi ò eléyìí sàbò sẹ àdúrà ni wípé lápẹ́dẹ́ o ti wá jù mí lọ báyìí ìwọ́n ń dà mí làmú ìyàn mi jẹ wọ ọba yá jẹ báà ọba tí jẹ yẹn pa bá ń jẹ pa yá sì tìrì yá sàtàrò sínú ọkọ ọlọ́run yá sì tìrì wọ́n wà ní hadith anábì ní ìwọ ọlọ́run ọba sì tìrì o wa ni usturu ni oba ti buasiri mi laye ati lo ya sitir ka wa ni won ni ka se ya latifu 3,334 gbogbo awon namba yen ri pe namba ero ni 1,111 nigba mi 1,111 kì í sáré iye tó bá lè ṣe ni kò ṣe kí ni kò sí sọ tó ń fẹ́ lẹ́yìn ìgbà tó bá ti pé ọlọ́run àdúrà kí tó ń ṣe ohun tó wọn pé ya aya ya latifu ya latifu ya latifu ya latifu ya latifu tọ́wọ́ padà ya kí náà padà wọn wí tífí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 tíf
tesuba dolohun nka yen yo ma wa wo yo ma wa wo tesuba ya lati ani me lo se ologoro ani eni ta ba paro fun oba ma eni ti paro fun yo sa mo pe iro lohun se kini to e yo kana lo mi loju wa mo ta ma fi adua se le ni ni di be I ma fi oruko ologun ba pe lohun especially en to ba wa ninu challenge are adua to da ju to le ma se ona ni ya arhamar rahimin ya arhamar rahimin wo ton saanu ju gugu eni ti saanu lo saanu mi ya arhamar rahimin irhamni o le wa so yoruba ya arhamar rahimin fun mi lafiya saanu mi
iyan le se fun kan mi na o ama ila nabi ayuba se fa re olorun si gba lowe ina awon adura ta le ma se ya zal jalal wal ikram anabi ni alizu anabi ni tempele ma ya zal jalal wal ikram oba to oba lapanle to tobi julo teyan ba wa kan lodo olorun teyan ba tempele ma olorun fun yan ina awon adura o na ni ya hayyu ya qayyum oba laye ti o fara ti nkan kan mo se sanu abẹ lan kọlọ sanu wa sheri oruko lọwọ bayi a ma fi se akaso laarin awa to lọwọ abẹ kọlọ gbadwa wa bi a wa fi oruko olọwọ ba si aarin awa ti olọwọ abati ni ya rahman rahman ta pe yen oruko olọwọ ni olọwọ wa yi yo wa sakule kan leri yan pe o pe mi rahman nigba to ti pe mi rahman yen in wa gbadwa amọ kankan ma ni fun mi lola fun mi ni nkan bayi to wa pe ko ko tọlọrun je ọlọrun ti ni walillahi lasmaul husna ohun la o ko to da fada uhu e pe ala biha pelu awon oruko na ko le ba tete dai no nigba mi ni ọlọrun mo fi gbogbo oruko re mo fi bi o eyi to je pe awon malaika mo eyi to awon nabi ọlọrun mo eyi to wa no tara eyi to de ko ni kana lo mo do se je pe adua allahumma inni abduka ibnu abdika prayer 34 yen ninu shitade ni ti a pada ha fun wa le ni pelu yonda olo allahumma inni abduka ibnu amatika nasiyati bi yadi mo be won olo pelu gbogbo oruko re boya yi ti enikan kan mo to de ko ni kan la mo ko je be boya won oruko to je won fi ma won malaika da ba won wali re ba won eni olohun ba abo oruko to wa no tara re mo wa fi gbogbo ko yi be se ngba ti mo ko ko olohun ba ju 99 lo ba pelu hadith ile mo wa fi gbogbo ebo wo olohun siju anuwo mi olohun si siju anuwo e toro ti ni e foruko mi e fi be lo se ni poruko awon agba atawon aye mo okan won koda kokan sewu sewu na npe olohun awon imported religion ti won import wa fun lati Senegal ati France kayo ibe ka fi alale ka ma pe awon sewu ibe olohun ti wa lara sewu mo nígbà tí sẹ́wọ̀n bẹ̀láyé ṣe ara ẹ̀ ní máa ń pè wọ́n lọ́lọ́ ní máa ń pè wọ́n ní ẹ ti sinà ọlọ́mọ sábà fún wọn mọ́nà nínú nǹkan tí èèyàn tún lè fi bí ọlọ́run bá ti ń bá ń sàdúrà lẹ́yìn olùkọ́ ọlọ́run òun náà ní iṣẹ́ rẹ̀ ipò ìwọ ọlọ́run wọ́n láà pé lágbájá níjọ́ tí láńlọ́ọ̀dù kú ẹrù rẹ̀ jáde ojú ti fẹ́ ti ládùúgbò mo ṣe wá kó 12,000 kalẹ̀ wọ́n fi wá kó ẹrù rẹ̀ wọlé padà owó lẹ́tẹ̀ẹ́ mínà tẹ̀tẹ́ bá yọ lọ mo fi jọ tí mo fi gbogbo àṣírí tí mo dàbò ọmọ àyà mi níjọba yìí ọlọ́run mọ́ṣẹ́ ìbòmínà láti rí mọ́ dìtẹ̀ mínà òtún ọlọ́run sì gbàdúrà yìí èyí ò pé ládá tó ládá rẹ lọ́rọ̀ kan náà àwọn afáàlẹ́ yorùbá tí wọ́n ti lọ àwọn aládìí sì ẹ́ pé yọ ọmọ dí ládá yàn kú lọ́dọ̀ ọlọ́run tí nǹkan kan ò ṣe gbogbo ìgbà tó bá ti wà nínú tàlẹ́ǹjì kan wá rántí dáadáa tí wọ́n náà ṣe wá fi bẹ ọlọ́run ọlọ́run ọlá pé lọ́dún ní oyé mo dun bàbá mi nínú pẹ̀lú pé mo ra ẹran fún iṣẹ́ tèmi náà lọ́lẹ́ gbà ọlọ́mọ sàjọ bọ́ sí lọ àwọn afá lọ́lọ́run wọ́n gbà á kí lè rí jama àwọn mẹ́ta tó wà nínú kòtò àwọn ń lọ látẹ́gun bá ń fẹ́ wọ́n bá sá sínú kòtò àpáta kan ọlọ́run bá ní kó dé kòtò yẹn mọ́lẹ̀ kálukú wa ń fi iṣẹ́ eré tó ṣe é fi ń ṣe kíní ìfi ń bẹ̀ lọ ẹnìkan ní òbí ọ̀ràn òun ṣẹ́ ebi ń pa òun wá gbóúnjẹ dé òbí ti sùn òun ọ̀wá jí fún ọmọ dàrú ọmọ lójú òun ò sì sùn torí tọ́ bá jí ó lè má mọ̀ bí tó ń jẹ wá títí lè fi má òun wá gbóúnjẹ lé lọ́wọ́ báyìí àpáta sì sí àmọ́ kò gbà ẹnì kejì ẹ̀yin náà wà nǹkan tẹ́ fi béèrè lọ́wọ́ ọlọ́run ó ní ọmọ ọ̀nkùn kan ó fàyìn dáadáa òun ti máa ń wò dáadáa òun ti sábà ń rò píjọ́ kan lòun gbà mú tó wọn bá lásìkò ìyẹn wàá mú lùmí bí n pa everybody ọwọ́ wa bùkátà wa sọ́dọ̀ pé kó wọn fún un lówó wọn wá ní ẹ̀yìn ńlẹ̀ owó lákò arábìnrin wa ní ọwọ́ lọ padà ó tún padà wá nígbà tí ebi ní agbá
owa fe se azina arabe yan wa so fun eni pe e ti gbogbo le kun oni gbogbo le won titi window ko olohun titi gbogbo e olokun le kun kan te titi to oni le kun to ni oni babullah alladhi yara le kun sama to lohun fi ni ri gbogbo eni ba nsin sin na ko mo ko lohun ri olohun ri won ah ohun ti jo olohun ba na lo ba wo so ko to e pada olohun wa fun ni owo yen o wa yonda olohun la en to hun se njo na ohun beru wo olohun ohun wa sisara apata si tun si die o wa keni keta eni keta ni ah ah kila wa se laye ta so bayi ohun na ba ran ti kan igbe wo olohun wo la gbe eni kan ba hun sise o si sise tan awon ti jo odun adura ohun si fun lowo se lo ba ni ohun gba yen ma o igbe ohun pada ri pe stress wa nu se ati jo soko to se olohun gba yen ma be ba si ti fowo si ohun si ko owo yen le ohun si lowo mi to wo fun ma lo ba ko wole won lowo o ba ko wole won lowo owo re lo won wa fi ra nkan osin bi adie bi awon eran ni won ko si ohun wa ni agbala kan fun ti ma tin yi eyin ohun to fi yo tun bi mi eran malu rankume to gba fi kun ohun wa ni jo kan to ba fi le koja ohun so fun pe owo re jo si establish to ohun won na pe business to se kini to ohun fi se ni to ba koja jo kan ohun ba ni gbogbo to wa nu gba ko ma ku lo ohun ni kilode ebi won lo ba ohun si se mai owo re lohun fi da business ni lo ba di olowo wala gun o de gun moyan wọ́n tó gbàyàn sí skul tó sanwó oṣù bó fáyítọ̀ náwó ebi ń pa títsà ìtàdúrà fi máa ń gbà wọn táwọn bá ṣe pè lọ́nà ìpé mu ọ ọ wà ní skul olójútu ọ gbàyàn sọ́fíìsì ó ṣe wàhálà tán ó tún parí òfin lọ́wọ́ ó ní a máa rí ọ máa rí kẹ òun náà lébi ọlára ó ní iṣẹ́ rí òun fún lọ́wọ́ ọ̀yà rẹ̀ wọ́n tún fún ní èyí tó tún gbogbo tó wọn fi ṣe lápáta náà bá sí anábì lọ sọ bẹ́ẹ̀ sọlọ́lá bọ́lá ọ̀sẹ̀ yọ wọ́n kúrò ní sọ̀rọ̀ èyí tẹ̀ fi parí ẹ̀ torí àtúntò tẹ̀síwájú ní ọmọdé ọ̀yìn sàlọ́lá ó náà ní àtàwá sí lóbi dùn àìsọ àlẹ́ yìí a lè fi àdó àwọn ẹni ọlọ́run lọ́kùnrin lóbìnrin ká pé kí wọ́n ṣàdúrà fún wa ká dúwọ́ àwọn kọ́ wá jẹ́ àkàsọ̀ láàrin àwa àti ọlọ́run kí n sẹ́pẹ́ àwọn náà wọ́n ṣe àwọn náà wọ́n bẹ ọlọ́run gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà ní wájú ọlọ́run bó ló ṣe wá dá ẹni ọlọ́run mà torí gbogbo ẹ ti dàrú sí yẹn mà tẹ́rẹ̀ èèyàn ti tẹ́rẹ̀ àpẹẹrẹ ẹni ọlọ́run kì í sì ṣẹni ọlọ́run àwọn afáàní ẹni tó bá kàn fura sí pé irun rẹ̀ máa ń pé ní sì máa ń tẹ̀lé òfin ọlọ́run ó sì nípa ayọ̀ ọlọ́run ó sì ní iman tọ́ ọlọ́run lọ́mọ kọ̀kọ̀ irú ẹni yẹn sọ pé kọ́ ṣàdúrà wọn ní eléyìí náà yín máa ń gbà èyí máa sọ fún àfà kọ́ ṣàdúrà fún yàn ká wá pe àwọn àfà àjọ ká háyà sílé wọn lọ́wọ́ àti sáwákà bídíà lè yẹn nígbà bí odidi quran wọn làwọn fẹ́ sọ quran kalẹ̀ mo níbo lọ́wọ́ àti ẹfẹ́ sọ kalẹ̀ eléyìí máa ka bàrá tọ́wọ́ máa ka wákìá eléyìí máa ka suratu yasin eléyìí máa ka mí gbogbo wọn máa lọ́pọ̀ mọ́ra wọn nígbà dé maka ibi àti kéwù àwọn àfa àwọn gbé ìdákùn ìbólẹ́tì rí ìdẹ̀ tó ń ṣe nìyí kálukú ni máa ń dá sàdúrà fún ara rẹ̀ àbí kan sọ fẹ́ nìkan pé lágbájá ẹ rántí mi nínú àdúrà ẹ sàdúrà fún àbí bóyá èyàn ní challenge nínú ilé bóyá wọn kàn ń kówó nínú draw ẹ̀mí ẹni tí ń kó bóyá ìjà tó burúkú ń wọlé wàhálà sá ń ṣẹlẹ̀ ìjà wàhálà problem nínú ilé èyàn ní ká fa àkànkọ wa kọka sọtul bakara chapter 2 kọka sínú ilé tó bá sì ti ka tán yóò ṣe máa lọ àdúrà olùjàmá yìí ká sákùú báyìí ká wá ní à ń ṣàdúrà àwọn àlùfáà ní bídíà innovation torí ẹ̀ ni wọ́n fi condemn masalato torí prayer gathering ó yẹ kí wọ́n máa ṣe wáàsí fún wọn tó bá wá ṣe wáàsí fún wọn tán káàbọ̀ wá ṣàdúrà fún gbogbo jama ká máa sàmì kálukú ọmọ lọlé a máa fẹ́ ṣàdúrà ká wá pera wa aládùúgbò ńlẹ̀ lágbájá o àwọn afáàní kò sí nù tá nàbì filẹ̀
kalu ko madadu wa se o le wa so fene kan pe afaida kan sadua fun o le joma ya yen na lobirin mu umu da fun ran ti mi na adua lo kan e sadua fun ni ni woni ke se bidia sunna ni ona ona awon sahaba ti ngba to ju oro ene kan dide njima oni ra nabi o lo ju oro sadua fun wa ko ju oro anabi sadua o do si pa won lo le o do tun wa oro dijima ti o tele o do tun wa oro lo won jo jima eni akoko na tun wa dide pe ire anabi gbogbo awon nta fe fojo se ojo ti tun ba je o gbogbo awon kan ta gbin won tin denu ko le o anabi wa rerin anabi wa se adua awon sahaba ni awon bo ta maslasi bayi orun pa awon lo le atara adua e sa adua fun anabi sisi na ama e ko awon afa wa pe won fe sa adua individual e gbe to wa ni sunna woni ko la ngba ta anabi lo tan ojo tun da ojo oro awon sahaba awon to anabi la ma lo le ba anabi ti wa ku ta la lo le ba bayi se won lo sare won lo sare anabi won lo do abbas abbas e oni baba abdullah ibn abbas on je on ko anabi wali ona lara awon sahaba o yato ninu bada won lo le ba o si sadua fun won ojo sero woni ko da ta fun pe ale le ba fa ko sadua fun won oye anabi so fun umar ibn khattab anabi ni wa umar ibn khattab ende kan bo wa leyin gba tin ba lo tan yo wa sa haji uwaisu al-qarni iloru kore uwaisu al-qarni kin mo gbeya uwaisu al-qarni o kanu awon wa le olo fa in istata'ta an yastaghfir laka fa'al tolon ba ni ko ri tolon ba ni ko se kini ko ri so pe ko sadua fun won umar ibn khattab ere oro nla ni woni gba wa di asiko haji oye umar ibn khattab wa nbere ka ki gbedakun awon owesu woni won wa se haji o te ba tere nkan tin je owesu eni mo o si padari to ba lo le ba ipe anabi ni enikan be nje owesu o si fun alawon ami gbogbo ami na mori lara anabi ni ko sadua fun o si sadua fun mo ko si n to buru te ni fe ni to kere si yan ko sadua fun ni ti o duro anabi to ni a ma bere aga wasila fun sawa to anabi man sahala liya alwasila anabi ni gbogbo eni to ba bere wasila fun aye kan ni ta ma nka ta ba pari irun Allahu rabb hadhihi da'wat hadhihi da'wa rabb hadhihi da'wat at-tama wa salatul qa'ima ati muhammadan alwasila wal fadila anabi ne ma toro wasila fun anabi to ni ka ma salatu fun kila toro fun adua ni to ni wa ru awon hadith e la won ti ke wo ye ni wo tun ni ah awon afa hadith won tun de o won tun ni wesun ni tun sadua fun umar láàfin ni ẹni ké wú ẹni gbọ́dọ̀ máa fa agbádá àti fìlà kọ́ máa fi lóhun jàfa àti láwà ni ké wú láàfin jàfa ìmọ̀ lójú tó ti mú àwọn ìsáǹsì mi wà tẹ́nu mọ̀ pé ẹni tó kéré sí ẹni sàdúrà fún ẹni tí ó jù lọ àwọn ọmọ anábì yusuf wọn ni kọlu ya abana wọn ni wọ bàbá wa استغفر لنا ذنوبنا باو ابي اولون كو فيري نيوا ان كنا خاطئين اتي ساسيشي بلو يوسف تا جو سينو كانغا سورة يوسف ايا 97 ابيتا با دي ني ني بلو لون داو اولو مسا جاما بي لو ميجو اتو كونتينو دو ميجو اوان انتو يا كان ما نيبا ادوا اسبيشالي لاسو كو تا سكيني تا واي اوا بيلون الله سبحانه وتعالى ادوا اولو مسا جوبا اللهم إني عبدك ابن عبدك ابن عبدك ناصية بيدي ما لي في حكمك عدل في قضاء أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أرسلته في كتابك ولمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء أزواجي همي برحمتك يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا رب العالمين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين.